Iṣẹ́ kẹrìndínlógún, lẹ́tà mí. Lẹ́tà mí. Lẹ́tà mí rèé, kékeré ẹ̀ ní ọ̀pá kékeré àti i kékèké méjì. Ẹ rí pé títú là ń tú. Lẹ́tà mí, ẹ tí ẹ lè fi ṣe ọ̀pá, ẹ lè fi ṣe í mẹ́ta. Ẹ wò báyìí. I. Lẹ́tà mí nìyẹn o. I mẹ́ta tó ṣe kí ni tó dorí kodò. Lẹ́tà mí nìyẹn. Ẹ jẹ́ ká kọ lẹ́tà mí kékeré. Ká wá kọ àwọn fáwẹ́lì tẹ̀lé a, e, ẹ, i, o, ọ, u, ma, me, mẹ, mi, mo, mọ, mu. Ẹ wò báyìí. Ma, ma, mi, mọ, omi, tú. Gbogbo àwọn eléyìí lẹ ti kọ sẹ́yìn o. Ọ, mú, ìyá, mi ni, mo lè fà á. Mo lè fà á mu. Mo lè fà á mu. Sórí pé ó ti ń kọ̀wé lọ. Ó ti ń kọ lẹ́tà. Ó kọ lẹ́tà sọ́ba ìlú òyìnbó. Ẹ lọ sórí ìwé yín lórí iṣẹ́ kẹrìndínlógún. Kẹ́ ẹ lọ ṣeré ìdárayá tó pọ̀. Kò gbà kókó. Ìṣẹ́jú 5 ló fẹ́ fi kẹ́kọ̀ọ́ lórí fídíò. Ẹ dẹ̀ fòdìdí ọjọ́ kan máa fi ṣe àtúnṣe àyẹ̀wò lórí ìwé rẹ̀. Ọ̀nà dà tó ní mọ̀ ọkọ̀ mọ̀ ká. Wàá ṣèdánwò. Wàá gba fi ẹ̀yẹ. Àárẹ̀ lọ sí Olympic kó lọ ṣe àpèkọ Yorùbá. Ire o. Ó dorí iṣẹ́ 17 tá ń lọ báyìí. A fẹ́ tó parí ẹ̀. A tó fẹ́ kẹ́tọ̀ járí.